Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo káàkiri gbogbo àgbáyé pé a kú déédéé àkókò yìí. Mo sì gbàdúrà fún ọ lórúkọ Jésù wípé ìlérí àti májẹ̀mú Ọlọ́run yóò ṣẹ nínú ayé rẹ. Bí o ti lórí ọ̀fẹ́ àti máa wò mí lọ́wọ́lọ́wọ́, ilẹ̀kùn ìrànlọ́wọ́ àti ojú rere lórúkọ Jésù Kristi ó máa ṣí fún ọ o. Bọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, àwọn ilẹ̀kùn kan bẹ tó ń kàn, ṣùgbọ́n tí àwọn agbára òkùnkùn àti májẹ̀mú kan sọ pé kò ní ṣí, mo pàṣẹ lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó ṣí ilẹ̀kùn yẹn kó o ṣe àánú gbà. Àmín. Mo fẹ́ gbàdúrà fún gbogbo ènìyàn, mo sì fẹ́ fi orí ọ̀fẹ́ yìí pé gbogbo èèyàn sí ìpàdé ọlọ́jọ́ 14 tí a máa fi parí ọdún, ìyẹn ní December 18 sí December 31st, tí a pe àkọlé rẹ̀ ní No More Roadblock. Ìpàdé àdúrà yìí tí ó ti pẹ́ tàbí ó ti dènà tí a ti ń ṣe, tí Ọlọ́run sì ti ń dá ayé àwọn èèyàn láre. Gbogbo àwọn èèyàn tó ń wojú Olúwa fọ́kọ, tó ń pòǹgbẹ fún iṣẹ́, gbogbo àwọn èèyàn tó fẹ́ lọ sí ìlú òyìnbó ni Ọlọ́run ti pàṣẹ àdúrà yìí ló ti lànà fún. Ní ọdún yìí Olúwa sọ fún mi wípé ohun tí a ó gbàdúrà lé lórí ni wípé a lè ṣí òkè nídìí. I can move mountain. So mọ̀ kó lè ṣí òkè nídìí. Kí ni àwọn òkè yẹn? Àwọn òkè ègún tó dá ayé rẹ dúró, àwọn òkè ìnira àìsàn tó dá ayé rẹ dúró, àwọn òkè orísun bí ó ti bí ọ tí ò fààyè gba ìmúṣẹ ìlérí Ọlọ́run nínú ayé rẹ, o lè ṣí wọ́n dìí. Àkórí tí a fẹ́ gbàdúrà lé lórí lọ́dún yìí nìyẹn. Now, mo ń pe gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pé ẹ máa bọ̀ nínú ìpàdé àdúrà yẹn. Wá wò bí agbára Olúwa ti máa ra ayé ẹni padà. Wá wò bí agbára Ọlọ́run ṣe máa ń gbé ní dìde. Wá wò bí agbára Olúwa ti máa ń sọ ní di nǹkan tí èèyàn ò lérò pé èèyàn lè dà láyé. Bọ́yọ̀ ọ̀bá ti bímọ, bọ́yọ̀ ọ̀bá ti lọ́kọ, bọ́yọ̀ ọ̀bá ti ríwé ìgbélùgbà, bóyá ayé rẹ̀ bá ti tẹ̀síwájú, bóyá ọ̀bá ti fọ́n promotion lẹ́nu iṣẹ́, àwọn òkè kan ló dúró síwájú rẹ̀ tó ń dí ọ lọ́wọ́. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run àpọ́sù Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run Samson Àkàndé bàbá Abíyẹlẹ́dẹ́, Ọlọ́run Dáfídì Olúlànà Babájídé Nílẹ̀ṣà, ó fún mi ní orí ọ̀fẹ́ láti sọ fún ọ báyìí wípé òun ti ṣetán láti bí ayé rẹ wò. Bí o kò tilẹ̀ ní ìrètí, bí ipá rẹ tilẹ̀ pé, bí àwọn agbára kan tilẹ̀ lérò pé àwọn ń dè ọ́ mọ́lẹ̀, Jésù Olúwa ti ṣetán láti bẹ̀ ọ́ wò. Èmi ọmọ ipò tó wà tàbí ìlàkọjá rẹ, ìwọ gbìyànjú kó o fi ara hàn nínú ìpàdé àdúrà yìí, kó o wá wo bí Jésù oníṣẹ́ ìyanu bó ti ń ra ayé àwọn èèyàn padà, tó ń bẹ̀ wọ́n wò. Òun ojú Olúwa fọ́kọ, òun pòǹgbẹ fọ́mọ, òpóǹgbẹ fún iṣẹ́ tàbí oréré kan, máa bọ̀ lọ́dọ̀ Jésù, ẹni tó lè ràn ọ́ lọ́wọ́ láti mú kí àwọn òkè tó wà níwájú ẹ láti mú kán síndì, tí wọn náà ó sì kọrin ọpẹ́ ní year 2020. Ìwé ìsíkẹ́ orí 17 ìsíkẹ́ 37, ọwọ́ Olúwa sì wà lára mi, ó sì mú mi jáde, ọwọ́ Olúwa sì wà lé ara mi, ó sì mú mi jáde nínú ẹ̀mí. Olúwa sì gbé mi kalẹ̀ láàrin àfonífojì tó kún fún egungun gbígbẹ. Listen, ìgbé ayé rẹ lè má ní ìrètí tàbí ọlá kankan. O lè ti náwó sí àwọn nǹkan kan tí ọwọ́ rẹ ò tẹ̀. Ibi tí mo kà yìí, ó ní ẹ̀mí Olúwa darí òun sáàrin àwọn èèyàn lásán, àwọn tí ò nírètí, àwọn tó ti tán fún, àwọn tí ipá wọn, ọgbọ́n wọn, ìmọ̀ wọn, òye wọn tó ti pin. Àwọn èèyàn tó jẹ́ wípé ọ̀tá fúnra alára ẹ̀ ti gbàgbọ́ wípé òun ti ṣe àṣeyọrí lórí ayé wọn. Gbọ́ mi, kò sí bí ogun ayé rẹ tàbí ìlàkọjá rẹ ṣe lè pọ̀ tó tí Jésù ò lágbára láti rà ọ́ padà. Nígbà tó dé ẹsẹ̀ ìkejì, ó ló sì mú mi rìn yí wọn ká, sì wò ọ̀pọ̀lọpọ̀ egun ní bẹ nínú gbọ̀ngàn àfonífojì, sì kíyèsí wọ́n gbẹ púpọ̀ púpọ̀. Listen, ta ni ẹni tó lè tọ́ka sí ilé yín tó mẹ́ẹ̀kì ẹ̀rí? Ta lẹni tó lè tọ́ka sí ilé yín tó ṣàṣeyọrí rí? Torí pé wọ́n gbẹ. Ìwọ náà ti gbàgbọ́ pé bó ṣe máa lo ayé ẹ̀ nìyẹn, pé bóyá kò sí ohun rere kan
tó lè ti Násárẹ́tì ẹ̀ jáde wá. Gbọ́ mi olùfẹ́, mò ń sọ fún ẹ lónìí pé olùràpadà wa ń bẹ síbẹ̀. Ipá rẹ̀ ga, agbára rẹ̀ ga, kò sí ohun tí ò lè ṣe. Ò ń wò mí báyìí, o ti gba doctor report tó èkó sọ fún ẹ pé ò lè bímọ. Àìsàn kan náà sọ fún ẹ pé bó ṣe máa bá yín nìyẹn. Mo sọ fún ẹ pé kó máa bọ̀ lọ́dọ̀ Jésù. Ó ní agbára láti mú ọ kúrò nínú ipò tí o wà tí ò jẹ́nu rẹ̀ ó dùn. Àwọn egungun yẹn ti gbẹ, wọ́n ti wà ní ìkórìtà tí wọn ò ní ìrètí tàbí agbára mọ́. Ẹsẹ̀ ìkẹta wípé ó sì wí fún mi pé ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè bí? Èmi sì wí pé Olúwa ìwọ ló mọ̀. Ìbéèrè mi ni wípé ṣó o lè bímọ? Sọ pé yes. Ṣó o lè lọ́kọ? Sọ pé yes. Ṣó o lè rí ìyàwó tó dáa fẹ́? Sọ pé yes. Ṣé wọn náà lè ṣe rere? Ṣó o lè gòkè? Sọ pé yes. Torí pé alágbára lọ́lọ́run, kò sí nǹkan tí ò lè ṣe. Ènìyàn lè sọ fún ẹ kó ti tán, ṣùgbọ́n lọ́dọ̀ Jésù kò tán o. Ipá àti agbára rẹ̀ ó ń ṣiṣẹ́ ìràpadà. Ẹsẹ̀ ìkẹrin pé ó wí fún mi pé sọtẹ́lẹ̀ sórí àwọn egungun wọ̀nyí, wí fún wọn pé ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Now I will speak to your life. Lórúkọ Jésù Kristi, ayé rẹ yẹn tí wọ́n ti abandon sójú kan, kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Iṣẹ́ rẹ tó ń lọ sílẹ̀ yẹn, kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìgbé ayé ọmọ tí Sátánì ti dàrú mọ́ ọ lọ́wọ́, kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ohun gbogbo tó dàrú tó ò rí ojútùú ẹ̀ mọ́, kó gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìrètí wà nínú Jésù, agbára wà nínú Jésù, àṣẹ wà nínú Jésù. Ọwọ́ Olúwa gbé ní dìde. Ẹ̀yin egungun wọ̀nyí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Iṣẹ́ wo ni ọ̀rọ̀ Olúwa fẹ́ ṣe? Ó máa ṣí àwọn òkè ń dì í. Máa gbọ́ ohun tí ẹsẹ̀ ìkarùn sọ. Báyìí ni Olúwa wí fún yín ẹ̀yin egungun wọ̀nyí, kíyèsí èmi ó mú kí èémí wọ inú yín, ẹ̀yin ó sì yè. 2020 ó máa yè, ó máa gòkè, ó máa ga, ó máa tayọ. Ògo rẹ̀ ó fọhùn. Ìlérí Ọlọ́run ó ṣẹ láyé rẹ̀. Ọlọ́run mú ọ kúrò nínú gbẹ̀gàn ìpọ́njú àti àìní, nínú ìdè tó di ayé rẹ mọ́, tó di àìtáàdé àyànmọ́ rẹ mọ́. Ọlọ́run mú ọ jáde ńbẹ̀. Ìwọ ló rò kó ti tán o, kò tí tán. Máa bọ̀ ìwọ àti ọmọ rẹ àti ọkọ rẹ àti ìyàwó rẹ àti gbogbo ilé ẹ sínú ìpàdé ọlọ́jọ́ mẹ́rìnlá yìí tó máa bẹ̀rẹ̀ ní December 18, ìyẹn ní ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí, tí a ó jọ gbàdúrà papọ̀. Ọ̀kẹ́ àìmọye ìránṣẹ́ Ọlọ́run òun ló ń bọ̀. Prophet Faith Ọmọlé wọ́n wà ń bẹ̀. Pastor Ṣẹ́gun Àyànníyì àjọ máa gbàdúrà papọ̀ ní. Evangelist Ọmọtóyìnbó àjọ gbàdúrà papọ̀ ní. Bákan náà Evangelist Samson Adélékè àjọ gbàdúrà ní. Wá gbọ́ àwọn olórin ẹ̀mí ń bọ̀ nínú ìpàdé àdúrà yẹn. Lady Evangelist Wùmí Akínláàánú ó ń bọ̀ ń bẹ̀. Dáre Melody ń bọ̀. Ọmọ Abúlé ń bọ̀ àti àwọn olórin ẹ̀mí pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run mi. Ogun wo lọ́lọ́run ò lè ṣẹ́ inú àyẹ̀wò àtakú ti Jésù lọ́rùn fọjọ́ mẹ́rìnlá kó o di òmìnira. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí. Ó ní àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Èmi ò fi ìsinmi fún ọkàn yín. 2020 Ọlọ́run máa fún ẹ ní ìsinmi lórí ọmọ, lórí iṣẹ́, lórí ìdáwọ́lé rẹ gbogbo. Ọkàn rẹ yóò sì balẹ̀. Gbé ọwọ́ ẹ lórí ẹ. Akọ wípé níbi tí ọ̀rọ̀ bá wà, níbẹ̀ ni agbára wà. Gbogbo ẹ̀yin tá a pa àlèlé mọ́lẹ̀ pé kẹ́ ẹ má tayọ, pé kí ìran má ṣẹ, pé kí ògo má fọhùn, pé kẹ́ ẹ má ra àánú gbà, mọ́ pàṣẹ. Ọwọ́ Olúwa ṣí àlè yẹn kúrò. Gbọ́ pẹpẹ ilé yín tí máa ta kò wọ́n, tí kì í fààyè gba ìṣerere. Àrá iná ni mo pè lórúkọ Jésù. Ó yá kó fa pẹpẹ yẹn ya. Ó ń wò mí lórí YouTube, ó ń wò mí lórí Facebook, ó ń wò mí bóyá wọ́n sẹ́ndì ẹ̀ṣẹ́ ní WhatsApp. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ìdè àti ọwọ́ òkùnkùn tó ń bẹ lára rẹ lórúkọ Jésù, iná Olúwa kó jó wọn run. Wàhálà àlùgbà 2020 ní ìbẹ̀rẹ̀ rẹ̀ ó ní ẹ̀rí. Àmín. Mo ń retí ẹ ní ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí nínú ìpàdé àdúrà No More Roadblock tí àkọlé ìtọ́dún yìí ní tó jẹ́ I can move mountain. We can move mountain. You can move mountain. Every one of us can move mountain that will lead us to our success land. In 2020, you will be a great person. You will laugh. You will not cry anymore. In the mighty name of Jesus. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí 08034628479.
o lè connect mi lórí YouTube Prophet Michael Adefisoye lọ subscribe sí YouTube channel wa tàbí kó like page mi lórí Facebook we love Prophet Adefisoye prayer o lè send the prayer request sí mi ní WhatsApp lórí nọ́mbà tí mo pè yẹn jẹ́ tó repeat yẹ 08034628479 o lè connect ní Telegram àti gbogbo social media lórí Instagram bákan náà wòlíì Michael Adefisoye o lè connect ní mo pàṣẹ o ní fẹ́ kó parí ọdún yìí o ní fi ìbànújẹ́ parí ọdún yìí o ní fàyè parí ọdún alágbára tọ́ba lọ́wọ́ dojú ìjà kan lópin ọdún ilẹ̀ lánú ilẹ̀ gbẹ̀mí mo retí ẹ nínú ìpàdé no more block lọ́jọ́ Wednesday on the 18th àlàáfíà. àṣà ti kọ́ wípé òkun ni ó sá Jọ́dánì padà sẹ́yìn òkè ńlá fò bí àgbà àti òkè kékèké bí ọ̀dọ́ àgùntàn no more block 2019 ìpàdé àdúrà tọ́nà ti ńlá tókù ti ń jí dìde tààrọ̀ ti ń rìn tọ́lọ́run ti ọwọ́ bàbá wa wòlíì Michael Adefisoye ṣọwọ́ iṣẹ́ ìyanu ńlá ọdọọdún là máa ń ṣe o nínú ìjọ wa CAC Anointing with Fire Prayer Ministry Center of Blessing tó wà ní nọ́mbà 4 Abraham Ezomo Street ọ̀fadé ìhàn road òjòkòrò Ìjàyè ní ìlú Èkó akónítọ́dún yìí ni èmi lè ṣe òkè nídìí tó máa bẹ̀rẹ̀ láti 18 títí dọ̀ndì 31 December 2019 àwọn olórin tó ń bọ̀ ní Evangelist Paul Friday ọmọ abúlé Tari Melody Lady Evangelist Bùnmi Akínàánú omijé ojú mi àti àgbà ìránṣẹ́ Olúwa Prophet Faith Ọmọlé pẹ̀lú bàbá wa Prophet Michael Adefisoye wá gbàdúrà kókó ayé rẹ lè ṣẹ́ fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí nọ́mbà yìí 08034628479 08022035389. Yes.